Ó ti padà, ó ti padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Ìwọ ló pè mí pé kí n padà o. Èmi ti padà sọ́dọ̀ rẹ̀ o. I'm back home. I'm back to you, oh Lord. You have been calling me to come back. I am back to you finally o. Wọ́n kàn ń gbọ́ mi, Jésù ti ń pè ọ́ ti pẹ́. Ó sọ pé wo, mi tí ì sin Ọlọ́run sí, mo sì fẹ́ kọ́lé, mo sì fẹ́ ra mọ́tò, mo sì fẹ́ travel out, mo sì fẹ́ gbéyàwó ná. Kí Jésù sì dúró síbi tó wà. Ó léwu o, ó léwu. Jésù ń pè ẹ́ lẹ́nu. Ó ní èní ni ọjọ́ ìgbàlà. Ó ní èní ni ọjọ́ ìtẹ́wọ́gbà. Now is the accepted time. Now is the day of salvation. Má fi ìgbàlà ẹ dọ́là o. Ọ̀la kò sátẹ̀. Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ọ̀pọ̀ ló ń kú láì nírètí. Ọ̀pọ̀ ló ń kú tí wọ́n lọ sọ́run àpáàdé. Èmi àti ẹ a ò ní lọ sọ́run àpáàdé. Torí náà má fi ìgbàlà ẹ dágunlá. Má fi falẹ̀ rárá. Jésù ń pè ẹ́ lẹ́nu. Òun ló ní kí n kọrin yìí fún ẹ. Kò sí bí ẹ̀ṣẹ̀ ṣe pọ̀ tó, ó máa dáríjì ẹ́. Bẹ́ẹ̀ ni. Wá sọ́dọ̀ Jésù ọ̀rẹ́, yóò fún ọ ní iye ayérayé. Wá sọ́dọ̀ Jésù lónìí, yóò sọ ọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Jésù pé wá lọ́sàn lóru, láàrin irú mi ayé. Lójoojúmọ́ là ń gbóhùn rẹ̀, wípé Christian tẹ̀lé mi. Tó bá ti sọ pé Olúwa gbà mí, á dẹ̀ gbà ẹ́. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, èmi kì yóò tánù bí ó ti wù kó rí. Ó ní kí a bá gbé òun sókè, òun fa ọ̀pọ̀lọpọ̀ sọ́dọ̀ òun ara òun. Àǹfààní kí ló jẹ́ fún ẹ tó ní gbogbo mọ́tò, gbogbo ilé, gbogbo dúkìá, gbogbo owó ní báńkì, tó wá fi ayé ba òun jẹ́, tó kú láì ní Jésù. Èmi àti ẹ a ò ní parí ìrìn àjò wa sọ́run àpáàdé sọ́pá mi. Jésù ń pè ọ́ ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé ohun gbogbo àádópin. Jésù ń pè ọ́ ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé ohun gbogbo àádópin. Jésù ń pè ọ́ lónìí, ó ní kí o wá gba ìgbàlà. Jésù ń pè ọ́ lónìí, ó ní kí o wá gba ìgbàlà. La ṣe ń kéde ìgbàlà fún gbogbo ayé, torí pé kò sí ọ̀nà mìíràn nípasẹ̀ tí a fi lè gbà wá là bí kò ṣe orúkọ Jésù. Jésù ní èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa mi. La ṣe ń kéde ìgbàlà torí ká má ṣègbé ọmọ ènìyàn o. La ṣe ń kéde ìgbàlà o. Èmi náà bó ṣe ń wọ̀ mí ìgbà kan wà tí mò ń yí ìrànú ẹ̀ṣẹ̀. Tí Jésù bá lè gbà mí, ó lè gba anybody. Bẹ́ẹ̀ ni. Nígbà kan rí n kò mọ̀dọ̀ rẹ bàbá. Nígbà kan rí ni mo ṣìnà ṣáko lọ. Olúwa ló pè mí wálé. Ṣùgbọ́n Jésù fòrè ọ̀fẹ́ gbà mí o. Ó sọ mí dánmọ́ o, mo yege. Torí ẹ̀ nínú mi ṣe máa lù lójoojúmọ́. Torí pé mo jẹ́ ọmọ Ọlọ́run. Mo jẹ́ àjùmọ̀jogún ìjọba Ọlọ́run. Ó ju owó lọ o. I'm telling you. Tó bá ti ní citizenship ọ̀run, Jésù ní visa tó máa fi wọ ìjọba ọ̀run. Ẹnikẹ́ni tí ò ní Jésù, ó dàbí ẹni tó ní passport tí ò ní visa nínú ẹ̀. Kí ló máa ṣe tó bá dé port of entry? Wọ́n máa dá padà ni. Èmi àti ẹ, a ò ní gbọ́ ohùn kúrò lọ́dọ̀ mi ò mọ̀ eré oníṣẹ̀ṣẹ̀ nígbà tá a bá dé ìjọba ọ̀hún. Ẹlòmíì adọ́rùn mọ́tọ́ ni. Ọlọ́run ní ṣe èmi àti ẹni adọ́rùn mọ́tọ́. Torí pé a ti fi lélẹ̀ fún èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí ni ìdájọ́ ló kù o. Tèmi àti ẹ bá ti kúrò nínú ara yìí, ìdájọ́ ló dẹ̀ kù iṣẹ́. Ó ní ibo ni àwọn òkú ń lọ. Ibì kan wà tí àwọn òkú ń lọ. Ǹjẹ́ ìyè wà lẹ́yìn ikú? Ìyè wà lẹ́yìn ikú. Iṣẹ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn. Iṣẹ́ tó bá ṣe kó tó fi ayé sílẹ̀ ló máa gbèrè ẹ̀ tó bá dé ọ̀dọ̀ Ọlọ́run. Má rò yí pé tí ò bá ní Jésù kó máa wọ ìjọba ọ̀run, má jẹ́ kán tàn ẹ̀ jẹ. Irọ́ pátápátá ni. Jésù nìkan ló lè mú ẹ wọ ìjọba ọ̀run. Torí náà gbà sínú ayé ẹ lónìí. Wá gba Jésù sáyé rẹ o. Akiri ṣeré. Gbàǹjo mo gbèdé, gbàǹjo mo gbèdé, lọ́fẹ̀ẹ́ ní ìgbàlà o. Gbàǹjo mo gbèdé, lọ́fẹ̀ẹ́ ní ìwòsàn o. Gbàǹjo mo gbèdé. Ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, tó sì ń dẹ́ṣẹ̀. Olúwa ti gba Jésù gbọ́ ṣùgbọ́n ó sì ń yọ ẹ̀ṣẹ̀ dá. Ewu ló fi ń ṣeré yẹn, nǹkan tó léwu gidigidi ló ń ṣe. Tó bá kú sínú ẹ̀ṣẹ̀ yẹn, wàá gbàgbé gbogbo iṣẹ́ rere tó ti ṣe. Ẹ̀ṣẹ̀ tó kú sínú ẹ̀ la máa fi ṣèdájọ́. Ó ní tí èèyàn búburú tó bá ń ṣe bí tó bá di kòńgẹ́rẹ́ kó kú báyìí, tó bá kọ iṣẹ́ ibi ẹ̀ sílẹ̀, a ó gbàgbé gbogbo iṣẹ́ bí ẹ̀, a ó fi òdodo ẹ̀ ṣèdájọ́. Ṣùgbọ́n èèyàn rere tó ti ń ṣiṣẹ́ rere bọ̀, tó kàn wá déédéé yé èsì àgẹ̀rẹ̀,
tó lọ bá Sátánì múlẹ̀, tó tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, tó wá kú sínú ẹ̀ṣẹ̀, a ó gbàgbé gbogbo iṣẹ́ rere tó ti ṣe. Ẹ̀ṣẹ̀ tá ká mọ́ lọ́wọ́ ńgbà tó kú yẹn la máa fi ṣèdájọ́. Èmi àti ẹ, a ò ní dẹ́ni ìtanù ní ìkẹyìn. Ohun kúrò lọ́dọ̀ mi ò mọ̀ ẹ́ rí. Oníṣẹ̀ṣẹ̀ kò ní fọ̀ sí èmi àti ẹ lẹ́yìn ayé mi. A ò rí Jésù ká tó ní ikú. Bẹ́ẹ̀ ni ohun rere pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ ló máa jẹ́ ìpín mi àti ẹ lórúkọ Jésù. A ò ní fayé bọ̀ ọ̀run jẹ́. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù. Èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi. Sọ̀rọ̀ òun ló lè gbà mí, ló lè gbà ní, ló lè gbà ní. Sọ̀rọ̀ òun ló lè gbà mí o. Kẹsẹ̀ mi máa ṣe yẹ o. Ẹ̀ṣẹ̀ dúró, ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ọ̀run àpáàdì lẹ̀ṣẹ̀ gbọ́mọ ènìyàn rè. Torí náà ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi tó ń wò mí, ẹlẹ́dàá rẹ̀ làjà lónìí o. Kó máa bá a kùnà ilé ológo. Ẹlẹ́ṣẹ̀ o. Ó bá ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Jésù kò ní pẹ́ dé mọ́ o. Bá Ọlọ́run làjà lẹ́nu, yóò sì dára fún èmi àti rẹ̀ lórúkọ Jésù.